Vale. I'm going to go to the hospital.
Thank you.
Ẹ̀yin kọ́ mi bí ibà náà, wá ìgò.
ẹ̀ṣẹ̀ àdúpẹ́ láti ẹ̀rù kábíyèsí. Ẹ máa rẹ síta, ẹ máa ṣe pàtí níta, ẹ jọ. A ní àrídà program, a ní ètò ní ìfún kábíyèsí wa. Ọlọ́mọ tó pọ̀ rẹpẹtẹ. Èyí ló ọ̀nà nítorí ìyá. Ah!
problem ti mo ni mo ti ko da ni mo n gbesa mi o ni so fa mo yo iba re afi asiko pe dije wa le ko si wa ya se ke si don no wo fa inu mo si la wa yi unu aiko aku oriye papa julo onifade family woni oyewo olohun gbogbo ile mogun oyewo aku oriye lagbon olohun oriye na kodi to le ni gbogbo na wa papa na ite mo bi ti wa igbo ti bere eje so fun yi eyan ninu won ni suwe pa bale. You cannot do two things at the same time. Lati owo ko rira wasi matisi ewe adigbo wonu agege moto ro ni mai lo si mama de itiyero wonu itiyara de bi aisha e ni babalu
ti o gogo be wa ni ilu aigo wa igo lo nje be wa igo ada form ti ka ti se kan lo mi o na ni awala ni lo lu ti wa awala ni lo lu ti wa lo mo wa ni wa igo okay tani ki mu fo lo ti lo mo afa si ba I'm gonna go
I'm gonna go get some.
Alisa, Oba wa ise ni Friday. Friday baba wa ni. Oy. Aisha. Oy. Yeah.
I'm
Let's see, fuck it up.